mo fọlọ́ ọba búra gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀nà Bobby Money nǹkan tẹ́ ẹ ṣe fún òdà mo fọlọ́ ọba búra Bobby Money ìwọ náà máa ní sùúrù gbogbo ẹ̀kọ́ léèyàn máa sọ̀rọ̀ sí èló wọn á fi tàn ọ́ lọ ọbẹ̀ yẹn tán fi wá tàn ọ́ lọ kọ̀ọ̀ tán wá lọ ń dọ́ọ̀lù ń bẹ́ẹ̀ mo fọlọ́ ọba búra ní tẹ́ ẹ ṣe òdà kò yẹ kẹ́ ẹ máa nàyàn báyẹn kò dáa Bobby Money ìwọ náà ní sùúrù Bobby Money ìwọ náà máa ní sùúrù mo fọlọ́ ọba búra mi ìmọ̀pọ̀ lè nà ọ́ mo fọlọ́ ọba búra mi ìmọ̀pọ̀ lè nà ọ́ máa ní sùúrù Bobby Money má máa bú gbogbo èèyàn mo fún ọ ládùúráìsì yẹn gẹ́gẹ́ bí ọmọ ìyá ọmọ ìlú mi nú Ìbàdàn nìyẹn o ìtẹ̀sí ò dáa òfin pàníkì nìyẹn nà àwọn àṣẹ máa nà ilé wọn fi tọ́ lọ bẹ̀ẹ́ gan tó fi lọ́ nà ẹ́. lórí Digi Naija ibi tá a ti máa mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé ẹ bá wa subscribe kẹ́ ẹ like follow kẹ́ ẹ sì share fídíò yìí ẹ tẹ bọ́tìn tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde èyí tá a tún mú wá fún yín lónìí àrà ọ̀tọ̀ ni ẹ máa bá wa ká lọ. ọlọ́jọ́ yìí lọ́mọ gúnlẹ̀ ọjọ́ pé fẹ́ràn ara rẹ tún gbá fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara rẹ tí rẹ́kẹ́ bá ṣàlámù ni wọ́n sọ. olófà tá a búrò mi ọmọ mi ta ló fà tá a búrò mi sọ àmọ́ mi kan tí jẹ́ Bobby Money o. olófà tọwọ́ mi kan Bobby Money ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ oyinlọ́mọ tún gbá lọ́jọ́ sọ pé fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ tí rẹ́kẹ́ bá jà lámú gẹ́gẹ́ bọ́ ṣe sọ. àbúrò mi Bobby Money yẹn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ bí ọ̀sẹ̀ méjì kan àbọ̀sẹ̀ kan sẹ́yìn. ó bá sọ̀tọ̀ ọmọdé yàrá mo wà lọ́wọ́ fi ìsọ̀rọ̀ mọ́ a. pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi dọ́gba o pẹ̀lú ọmọ mi gbà mí lájọ́ wà lọ fi èsì lọ́jọ́ mọ́ndé o. èmi pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi pẹ̀lú àwọn máníjà lájọ́ wà lọ fi èsì níjọ́. ṣàdédé. sàdédé lábẹ́rẹ́ ní tó sáré wọlé sómi ẹlẹ́yẹlẹ́ sí rẹ̀kẹ́ bàjẹ́ sómi túpetúpe tó ti lagun kalamua mo ní kí ló dé àwọn ẹ̀gbọ́n mi gbogbo wa asáré dìde pé kí ló ṣẹlẹ̀ ó di ẹ̀gbọ́n Bobby gangan tó tẹ̀lé tí rí akẹ́ bàjẹ́ o ariwo tó pa ni pé wọ́n ti jí Bobby Money gbé o wọ́n ti jí Bobby Money gbé ló sọ. Aláàjì ó sún fún ní wọ́n ti gbé Bobby Money lọ. owó bàtà. ó yà mí lẹ́nu tí rí mọ́lẹ̀ níjọ́ yẹn pé irú kí tó lè yí gbégbá. Bànàbí o mo gbójú òde tí rí mọ́lẹ̀ pé ọlọ́run irú kí tó lè yẹ gbà wá o. irú kí tó lè yẹ gbà wá o. ó sọ bẹ́ẹ̀ gúnlé. ẹgbẹ́ náà ó di bí ijọ́ kejì sí ijọ́ kẹta. ọlọ́run sọ pé ká ti ṣe Bobby ní rírí àbúrò ẹ̀. ọlọ́run ti mọ ibi tó wà. ó sì wá bá mi tí rẹ́kẹ́ bá jà lámú tọ̀rọ̀ lọ́wọ́ mi. ó bá mi sọ̀rọ̀ mọ́lẹ̀ yọyin lọ. ó ní ẹjọ́ mo fẹ́ rí mo dẹ̀dá ló ń pé kí ló dé ìyẹn ẹ̀gbọ́n ẹ̀. ó ń bá mi sọ̀rọ̀ ó sọ pé aláàjì àwọn ti rí Bobby. àwọn dẹ̀ ní ìdí owó
àwọn fẹ́ bẹ́ẹ̀lì ẹ̀ ní báánà bí ó ní station náà sọ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ mo dẹ̀ mú fóònù o mo tẹ́wọ́ fún sírí ìmọ̀lẹ̀ o pé kó máa lọ. ìrànlọ́wọ́ tí mo lè ṣe náà ni mo ti ṣe ẹ̀ ìrànlọ́wọ́ ló bá wá mo dẹ̀ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ mú mo fún lówó alámọ̀ ìmọ̀lẹ̀ o pé kó máa lọ. mo sọ fún bọ́lá máa yanjú ẹ̀ ọ̀rọ̀ yẹn ojú bẹ́ẹ̀ lọ àlàmọ́ ọlọ́pẹ́. ṣé ẹ gbọ́ láwọn tó ń pè mí lórí agogúnlé tó ń pè mí wọ́n sọ fún mi pé àwọn lórúkọ lágbádá kan tí rẹ́kẹ̀ bàjá lámòyìn lọ mo dá nǹkan explain fún wọn pé kò sí tó kọrin mi ò mọ nǹkan kan mi ò kí ń ṣọ̀gá.